Adédèjì ó kú oríire, Kazaki ó kú oríire, ó kú àṣeyẹ ọkọ̀ ọjọ́ ìbí, ẹni rẹ̀ á ṣe ọ̀pọ̀ ọdún láyé. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun o, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ọ̀sà, nítorí Adédèjì Razak mo ṣe wá o. Adéwálé o, òkìkí ọlá ti sọjọ́ bí lónìí mo wá kí. Kórí jẹ́ òpẹ́ o, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba, ó sì kó àṣeyọrí lórí iṣẹ́ rẹ̀. Elédùmarè ó mọ̀ tí ọ lẹ́yìn lágbára Ọlọ́run ọba, aka rich cash mọ́ gbọ́ o. Ọdọọdún lóró gbogbo, wọ́n mọ̀ lọ́dọọdún lẹ́wà wá ní. Ọdún kan mọ̀ ní dẹ́ka mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ. Ó mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ so. Ó mọ̀ ní fọ́dún èyí sòpin lágbára Ọlọ́run ọba. Ọmọ òkìkí ọlágbéra lẹ̀ kó dìde. Ọmọ Bọ́sẹ̀dé o, aka ìyàwó rẹ̀ òkú ọdún, òkú àṣeyọrí lórí iṣẹ́ rẹ̀. Ó mọ̀ ní fọ́dún èyí sòpin lágbára Ọlọ́run ọba. Orógbó ló ní kò gbó, obì ló ní kò bí kú dànù, ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn. Òjòjò ní powó ọmọ wọn níjẹ̀bú gbó, mo lójòjò ní powó kó mọ̀ sí bá wọn nájà sábẹ́ kókókó láàárọ̀ tá a lè. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ sùn lágbára Ọlọ́run ọba, kò fowó rán lá fashion designer Lady K o. Àbúrò rẹ̀ náà ni mo kí ọ, ó ló ti sọdún èyí òwú ni o, ó ló ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba, ó ní tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ rẹ̀, ó ń lóhun rere, ohun rere lọ́lọ́wọ́n bójogún fún ọ, ó lò ní sẹ̀sẹ̀ gbé lágbára Ọlọ́run ọba, ó ní mọ̀ kí ó kórí ewu o, ó lò kú ọjọ́ bí òní o, ó lò kú àṣeyọrí lẹ́nu iṣẹ́ rẹ̀. Mrs. Olúwatóyìn o, eke onípọ̀gbọ̀fù lòrù náà ni mo kì í yọ, wọ́n lẹ́mí tó fi ṣàṣeyọrí o, wọ́n á fi ṣe ìṣòhun rere lágbára Ọlọ́run ọba. Àwọn náà ní happy birthday to you o. Adédèjì Razak ti sọjọ́ bí lónìí la wá kí, wọ́n ní mọ̀ kí ọ bí ológun ẹrú o, àwọn òbí rẹ̀ ní mọ̀ kí ọ, àwọn náà pè mí sórí àgọ́ òkìkí ọlá o. Àtàbọ̀sẹ̀dé eke ìyàwó rẹ̀ lónìí mọ̀ kí ọ ní méje mẹ́jọ, àwọn òbí rẹ̀ ló ti sọdún èyí òwú ni, wọ́n ló gbàṣeyọrí o, wọ́n ní tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ rẹ̀, wọ́n lóhun rere Ọlọ́run bójogún rẹ̀ fún ọ lágbára Ọlọ́run ọba. Ẹ̀mí tó fi ṣàṣeyọrí o, wàá fi ṣe ìṣòhun rere lágbára Ọlọ́run ọba. Ibi táwọn ọ̀gá rẹ̀ ò fi ṣe dé o, ó ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run ọba. Ó mọ ní ṣẹ̀ṣẹ̀ gbé, ó mọ ní ṣẹ̀ṣẹ̀ gbé lọ́lọ́lọ́ wọn ọba. Alágbèdá oníyọ̀nà rẹ̀, iṣẹ́ tó ti parí ni wọ́n mọ̀ gbé wá lágbára Ọlọ́run ọba. Ó mọ̀ kó àṣeyọrí o, òkìkí o. Àtàbọ̀sẹ̀dé yèyè rẹ̀ lónìí mọ̀ kí ọ ní méje mẹ́jọ, wọ́n ló kú ọdún o, wọ́n ló kú yèdùn, wọ́n níre lò ní oríire àfìrè, wọ́n lọ́dẹ̀ rògbò dẹ́ pẹran, wọ́n lọ́dẹ̀ pẹran wáwá, wọ́n ní kówó kó mọ̀ wọ́ wálé, kọ́lá kó mọ̀ wọ́ wálé. Àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kò wọ́ wálé o, ire gúúsù ni mo pè o, ìrà rẹ̀ wà o, kàn wá filé rẹ̀ ṣe bùgbé, kàn wá fọ́dẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ojà rẹ̀, ó ti sọdún èyí òwú ni, ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la, nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Adédèjì o, Razak Adéwálé, mọ́ wá ní kò gbẹ̀rán lẹ́kọ̀ọ́ dìde, ó di pàlọ́ bàbá tó bí ọlọ́mọ, ọmọ wọn níjẹ̀bú gbọ́ mọ́ gbọ́ o, mọ́ gbọ́ bí ti kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Aparaki mòdì Ẹ̀gbá o, mòdì Aráké, ọmọ akíjọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ akíjọ tìbọntìbọn, ọmọ kùkù tí ò ṣe mí náà ń pò kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹni mi kùkù tẹ o, ara rẹ̀ lómì, ọmọ à ń lè bọ̀ lẹ́yìn jagunlabi lára wájú, ọmọ agbólayà bí ara o, ọmọ agbólayà, ọmọ agbólayà, ọmọ agbólayà bí ìbọn, ọmọ olúwa sápẹ́ ọ̀la o, alábẹ́ náà ń sá sí o, ọmọ oníkùbọ́kù náà ń pọ́ kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ, ọmọ kẹlẹ́nu bẹ́nu pẹ̀lẹ́ o, ọmọ èrèlú àbí ọ̀la náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́, òkú ọjọ́ bí òní o, ó sì kó àṣeyọrí lẹ́nu iṣẹ́ rẹ̀. Mẹ́bẹ́ ìfọ̀kẹ́ kò ní jẹ̀bú ìbáyín ní mẹ́gùn wọn kó rẹ̀ mọ́, mẹ́bẹ́ yìí lọ́ọ́ máa fi jù jẹ̀bú tí fọkàn rẹ̀ jà pinnu, bó bá wá wù jẹ̀bú àwọn ní wíní, bó
bó bá wá wújẹ̀bú àwọn ní ẹni wìnì bó bá wá wújẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù sọdún àgẹ̀mọ́lé ọmọ adúmọdé o ọmọ àdùnmọ̀kò pàdé ìyẹ́jẹ́ ọmọ ẹlẹ́dìyẹ òkòkò mọ̀kan eléyìí tí ń bẹ nìyẹ yé ni mo ògùn mẹ́bẹ́yìn lọ́mọ mo rẹ̀ tán mo roko tán ẹ̀yẹ́ sì ti lọ ọmọ mo ní sùtọ̀ wọn lọ́bẹ̀ ọbẹ̀ tó wà nílé òyìn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ lẹ́jẹ̀ bú ọmọ eré nìwà Ìjẹ̀bú lọ́mọ onígbò ọmọdé mẹ́bẹ́yìn lọ́mọ onígbò mọ́wọ́ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọrálé àwọn bàbá tó bí ọlọ́mọ ìran bàbá yín lọ́kọ́ náwó dọ́là kóyin ìbò tó kówó dé ìgbà tó yin ìbò wá kówó dé lówó ọ̀hún tí wọ́n pọ̀ sí o náà fi ní kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó kúkúrú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó mọ́ ní gbogbo Jẹ̀bú tí mo mọ̀ gbogbo Jẹ̀bú tí mo mọ̀ gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ ò lẹ́jẹ̀bú ọmọ eré nìwà Adédèjì Razak ó mọ ní fọ́ọ̀dún èyí sópin lágbára Ọlọ́run ọba Adéwálé mọ̀ gbọ́ ọdọọdún lọ́rọ́ gbogbo wọ́n mọ̀ lọ́dọọdún lẹ́wà wà ní ọdún kan mọ̀ ní dẹ́kámọ́sẹ̀ rọ́mọbì lórí àtẹ gbogbo bí olúgbogbo ti rí gbó ó mọ̀ ní kálágbé dálẹ́nu iṣẹ́ lágbára Ọlọ́run ọba mọ́ nílé lò ní oríire àfirè ire lò ní oríire àfirè happy birthday to you Adédèjì tí sọjọ́ bí ló ní mo wá kí kórí jẹ́ ọpẹ́ o kó dàgbà kó dògbò lágbára Ọlọ́run ọba. Adédèjì ó kú oríire.